Se oba ki dede jenile Yoruba gogo ideni koko gba waju na Awon ibadi kan be ni duniya ti o lo masaji aso badi tana yidin yidin Orun ti o lo edigbara ileke koni sala imam oyedele ba biru e lomo yo pada wa dagba Se bi eleru ba nkeru inu eru oni dun ka pe leru rara Awon olowo eru ni o si ma fi sayo orin ope ni ru won ma mu bonu Ibi aboloye to ba ranti pe nla beru orin yin ni o pada wa ko fele duwa won mo bi olori gbe yan ri un bare yan temi e ma daru e lasama oro agbaja lasan le kuku nso ibi taye gbe yan ri la gbe yan fun keinde kadara o papo ni e je ka so ko yera wa ironu eyi lo gba icif olumide lokan lo se ni ki mo pe wa ola to ji ajayi lo ni ki fi fun jesu kristi Dida ope gbogbo lowo eledumare ni je eni ti o dupe lowo eledumare o le mo ope du lowo abara Isi badagi agbaluku lo ni lo re dupe lowo oba isa ola oni pekun saki of arigidi akoko ni mo kuku nki lowo ati gbogbo loye pata larigidi ti nba oba lo re jiroro eni ekeji ti Isi fun ni mariri re fun wiwa to wa iba gani ike adams ida meji ilu ti won pe loko ika soso jamalaya deru bolote afi ponporo boju asebi gani adams ti o si nle tairi re to n deru badiyan ari ona kaka n fo gbogbo le yoruba eyin ni mo kuku ki be ba n gbo mi ta omo ohun erin akinlade omo yin ni kuku peri baba omo oni ba pele iya ko si aso dalaye ipo isu nlese ma n wu ìránṣẹ́ ọlọ́run alaye afàdúrà jagun afinasa sí ọ̀rọ̀ gbogbo tó lágbára prophet tb joshua ni mò ń gbósùbà fún ẹni tólúwa mi ti ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ara tó kàǹkà olùdarí ni wọ́n jẹ́ fún synagogue church of all nations òtúnlá lásán àti olùdarí emmanuel tv ẹni rere ti ń borí afẹ́fẹ́ ṣe rere icif olúmídé ló ní kí n kíyín sílé ó ní wípé ẹ ò ní fi agbára ìrí ẹ̀mí sàwátì If Agilo ti o se ri fi baba ni kinki ni gbeje gbejo kakaka ni won ki akikanju ninu ile won otun ba doctor selis obada na ogbeyin lojo si oko ere lu ogbeyin ni bi orere tokan wa gbangban doctor adewale owolo sa te din ri loni tan lai lai honorable nathaniel adoju delego ni saseti lojo gbogbo bishop stephen okede bi oni tan lai lai iransi olorun oni kabuku Honorable Sulaiman Jamiu Maito Mejọ owo se ni ogbodo safeku owo laye titi lai lai iru won oni kabuku Sif F Olorun Femi Ayegusi ni mo kuku nki lowo Isif Olatunji Ajayi lo ni ki nkiyin sile fun wiwa te wa sibi iwuye Sif Lawal Alase ati Oludari Greater Tomorrow International School ni mo kuku nki lowo Igbiyanju yin oni afiwe lori baba wa oninu re amariri re an kan sara un lo je amorin ewi wa soro ijele Honorable Admiral Alade inu ayole o ti ma wa titi lai lai be ti se fun wa layo a o si ma more lojo gbogbo Admiral oni sesin lai lai bo ba se n ku lori ipo ko to ma se mi a ki dede wa sile aye lasan bi osoloko ti o wa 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 saye bini bini ogbodo je abi amagidi ko ma wo ni eni obi baba lo tun wo baba ohun ko to di IG aye n pele eyan pataki Àwọn tó bí baba ní baba ò gbàgbé ọjọ́ ìkúnlẹ̀ tí wọ́n ní kí n lọ rè é dúpẹ́ fún. Bàbá àtìyá Aichif Olumide ni mò ń kí lọ́wọ́. Wọ́n ló ti tó àsìkò tọ́tọ́ kẹ́ ẹ nasẹ̀ sílẹ̀. Ní nasẹ̀ sílẹ̀ ọ̀hún ti pé kẹ́ ẹ jẹun ọmọ ni kẹ́ ẹ mọ́ nasẹ̀ sílẹ̀ ní tìbànújẹ́ láyéláyé. Mr and Mrs Christopher Ọbẹ Abọ́sẹ̀dé ọ̀gbọ́dọ̀ sunkún lórí ọmọ kankan láyé. Gbogbo ẹbí ọlá tó yí pátápátá ò ní sọ̀fọ̀. Prophet Kehinde Oladimeji ẹdúnjọ bí ọmọ agbórí igi rétérété. Ọ̀kan bábí èjì lọ́wọ́ létọ̀mí wá wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú màmá ẹ̀. Mrs. Titi Olúfadé Mrs. Anjorin náà gbẹ̀yìn níbẹ̀ lọ́jọ́ sí Adela ń kí ọ̀gbọ́dọ̀ rí bí ohun rere kọ́ máa ń lọ Mrs. Akande Abọ́sẹ̀dé ọ̀gbọ́dọ̀ já rárá níbi tí aláyọ̀ bá gbé ń yọ̀ gbogbo mùsùlùmí lápapọ̀ ni bàbá ní kí n kí sílé tóun ti lè máa mú tí wọ́n gbọ́ tí wọ́n wá àwọn oníṣẹ̀ṣe ìṣẹ̀ǹbáyọ̀ gbẹ̀yìn nínú kíkí bàbá àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì yóò ṣe kọyán wọn kéré rárá wọ́n ṣe kùdùkùdù méje wọ́n tún ṣe yàyà mẹ́fà gbogbo olóyè lóyè
olóye tó ń tọba ní àkókò gbogbo ìlà kúkú kí gbogbo olóye àti ọba ní Ondo State àti gbogbo ilẹ̀ Yorùbá pátá dé kárí gbogbo Nàìjíríà. Gbogbo Arigidi Development Union gbogbo yín pátápátá ńlá ń kí gbogbo àgbálùkù pátápátá ńlá kí sílé takọtabo. Ẹ̀yin ti jájà ẹ̀yin náà gbẹ̀yìn níbẹ̀ lọ́jọ́ sí gbogbo ti mọ̀ ló pé bíbà síbẹ̀. Ọ̀pẹyẹmí àwẹ kíkí mi ò ní òpin nípa ìparí biribi tó kó fún bàbá. Gbogbo èèyàn tó ṣẹ́kùtà ọ̀ràn tí kí gbogbo yín pátápátá ń lolúwa mi mọ̀. Mrs. Ronke pẹ̀lú Bùnmi Ọládiméjì ìgbàgbọ́ gbọ́dọ̀ ba irú wọn. Aya bàbá méjì tí wọ́n fìfẹ́ lò tó dénú láéláé ẹ ò ní ṣàìsàn. Mrs. Akintomide Honorable Ajayi Morakinyo Honorable Masood Abiola Olaonipẹkun. Mr. Madu tí gbogbo wa mọ̀ sí bọ̀dá barista ẹ̀yin ni mò ń tún kí. Kábíyèsí Olúwo Tìwó Ọba Àbùrọ̀sídì Adéwálé Àkànbí Isif Lóníkí Bàbá. Wọ́n ní pé kábíyèsí tẹlú àkọ́kọ́ kí ìgbà ọdún kọmọ bí ọdún kan kẹ́ ẹ lo púpọ̀ lókè èèpẹ̀. Ọwọ́ aya wọn òrèlé ọ̀hún kí n lọ́ọ́ rè é pè wọ́n bí wọ́n ti pè wọ́n sílé. N ó gbé lẹ́sà kó lè jòun orin kẹ́ ẹ bá mi fetí gbọ́. Isif Olúmídé Ọlátúnjí Ajayi ni mò ń pè. Ó yẹ ẹ máa gbóhùn ẹnu mi kẹ́ ẹ fi gbogbo ara bá mi ká lọ. Isif Olúmídé borí bá ń wú kẹ́ ẹ jù mí nímọ̀ níwò. Ọmọ sábà sábà ọmọ gbádárì gbádárì ìbọn ọmọ gbòwúrọ̀ bí ojò. Ọmọ aláere kan aṣáṣí. Ẹni tí ó sáṣá eré ọ̀hún òjò apá tìrantìran. Ọmọ iná kan orun gan. Ọmọ ẹni kébara kébara o. Àì kébara jòkólẹ̀ ńlẹ̀ bara tó bara kíkí. Ọmọ ẹkú òdùnmílà o. Egbè ń kú má gbè yìí àríyè. Ọmọ ìyá wọn lówó tako tako. Ọmọ gbàdámásí ọ̀jẹ̀jà sán. Ẹran gbígbẹ ló ń jẹ. Ọmọ àfọwọ́ sè bí ẹni jogún. Ọmọ ilẹ̀ pẹpẹ ṣe ní ọ̀rọ̀ o. Ọmọ àyàn nínú ọ̀tá musọ̀ rẹ. Ọmọ òsùn ọ̀sùn lókè pẹ̀ sùn jẹ́ra rẹ lọ. Aláyáláyà òsùn tóhùn ń lọ bá mú wa àyàlé mú sara lókè. Àìsùn aya ọba ní gbọ́dẹ̀ rí láyé. Bẹ́rú nírú rẹ̀ yọ ta lọ́pọ̀. Tí wọ́n bá wá bí wípé ta lọ́kọrin rì nígbà gèdè orin. Kídírù ńlá kíládé lèmi jẹ́. Ọmọ aláròyè ọmọ aláròpo ọmọ àrílé kọlá alágbàlagbèlasa bàbá tèmi gangan láfàkúrọ̀ kọlẹ̀ bára ẹbẹ̀ bálàgbè sápá sí tàrílé kọlá ti láàrin kan ti bàbá mi di gbangba oko. Tọmọ ẹni mi kùkùté ara ẹ lómì ẹni sàrílé kọlá ara rẹ ló ṣe. Ọmọ òṣèjọ méjì kan fi ṣokú ṣòkòtò. Ó ní bí ọba gòtó ẹmú paramẹ́lẹ̀ ẹ̀sìn kẹta bàbá tèmi lèmi ní mú ní ṣe. Ọmọ aláròyè ọmọ aláròpo ọmọ àwọ̀dún mẹ́jẹ kòkó fẹ́lẹ́ sí. Ọmọ ajẹ́ balẹ̀ mọ́ta àdúgbò wo. Ọmọ aláròyè ọmọ tí òrùba ńlẹ̀ ń ké sí lọ.